Ẹ káàsán gbogbo ojú tó ń wò mí sí abala Sóòmòwe. Ẹ káàsán sá o. Ẹ káàsán. Orúkọ mi ni Ọlámilékan Àbẹ̀fẹ́. Kí lorúkọ yín? Orúkọ mi ni Kẹ́hìndé Àdìgún. Kẹ́hìndé Àdìgún. Bẹ́ẹ̀ni. Ṣé ẹ mọ̀? Mo mọ̀. Kí lẹ mọ̀? Òwe. Tẹ́ ẹ bá mọ̀ àti bá mọ̀ báyìí ni. Máa pa òwe yẹn, mi ò ní pa tán. Ẹ bá wa parí ẹ̀, ẹ wàá sọ ìtumọ̀ ẹ̀. Òwe yẹn àti pé irú ìgbà wo làwọn bá máa ń lo irú òwe yẹn ó bá ṣe yé yín mọ́. Ọ̀dà ìṣúlẹ̀. Ṣé ká bẹ̀rẹ̀? Ẹ jẹ́ á bẹ̀rẹ̀. Ṣé lóòótọ́? Lóòótọ́ ni. Ó dáa. Wọ́n máa pàwọ́ yí pé tí gbogbo igi bá ń wó pa ni. Tí wọ́n bá fẹ́ parú òwe wọn á ní bí gbogbo igi bá ń wó pa ni ṣé bíi tìgì ata ni. Tí gbogbo àwọn ìṣèjì ta ni tọ́ ẹ gbà. Kí ni ìtumọ̀ òwe yẹn? Ìtumọ̀ òwe yẹn pọ̀ àmọ́ màá mú kan bẹ̀. Ó dàbí bíyá ẹnìkan lérí sí ìyàn. Ìjẹ́ lójú ìnìjó lọ máa ná ní máa ṣe.